Albarika ló máa fẹ́ o. Ilé ayé tó wá yìí kò ní ní ẹ lára o. Ẹ̀mí àágùn, àlàáfíà òkúrọ̀ ọlọ́run á fún ẹ. Ẹ máa nọ sí kámẹ́rà mi.
Ule pale guru maru. Ule niye maru. Oke ule bayi. Oni bueno wo. Oni bueno wo. Oni bueno wo. Ele de abe. Wala Allah barika. Ọdún